kò sí nǹkan tá à ń ṣe ń sìn táwọn ayé ọjọ́ sí tí wọn ò tí ì ṣe àwa kàn fatarodo àti tòmátò àti tàtàṣé àtàlùbọ́sà díẹ̀díẹ̀ là káṣá kẹ́kẹ́ ogún ká bu àbàjá ọgbọ̀n ájò ẹ̀wà náà ni gbogbo ẹ̀. Ẹ kúlẹ̀ ẹ̀yin olólùfẹ́ mi, ọ̀nà tí àwọn ìyá wa tí wọ́n ń gbà ń tún ara ṣe tí wọ́n fi ń dùn rí dùn wò láyé àtijọ́ òun ní tòní. Àwọn àgbà wọn tiẹ̀ máa ní ká dára díẹ̀ ká tó ṣe àwúre ni àwúre fi ń jẹ́. Obìnrin aláìníyànjú aláìtúnraṣe tí kò lè yọ gaara láàrin ẹgbẹ́ àti ọgbà ni àwọn Yorùbá ń pè ní ọ̀bùn. Obìnrin tí ò dára tó ń ṣàwúre ọkùnrin kò lè rí, bẹ́ẹ̀ sì ni ọkùnrin tí ò dára tó ń ṣàwúre obìnrin kò lè rí. Ájò ẹ̀wà ṣe kókó, ó ṣe pàtàkì ní ilẹ̀ Yorùbá. Bó ṣe wà fọ́kùnrin bẹ́ẹ̀ náà ló wà fóbìnrin, àmọ́ ọkùnrin ò gbọ́dọ̀ ṣe oge bí obìnrin ti ń ṣe oge o. Ọkùnrin tó bá ń ṣe ájò ẹ̀wà bí obìnrin ni àwọn bàbá wa ń pè ní alágbèrè. Báwo làwọn bàbá wa ti ń túnra wọn ṣe láyé àtijọ́? Wọ́n á gẹrun, wọ́n lè fa orí wọn kó dán kódóró, ó dẹ̀ máa dùn rí, á dùn wò fún àgbàlagbà àbí ọmọdé, tàbí kí wọ́n gẹ jọ̀ǹgọ́rì. Jọ̀ǹgọ́rì yìí wọ́n á gẹ apá kan, ibi yóò dán, ibi yìí náà yóò dán, àárín láti wájú dé pàkọ́ nìkan ni irun wà. A lè tún pè ní galas láyé òde òní. Ṣé rí pé kò sí nǹkan tí à ń ṣe láyé ìsìn táwọn bàbá wa tí wọn ò tí ì ṣe sẹ́yìn. Àwa kàn fi rodo, tòmátò àti àlùbọ́sà díẹ̀díẹ̀ sí ni. Gbogbo ẹ̀ ló ti wà látayébáyé. Tàbí kí wọ́n fárí apá kan. Àásó, bítù, ṣọ́bíṣekà, bómà, họ́ńbọ́ọ̀dù, tógò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní oríṣiríṣi irun tí wọ́n ń gẹ̀ ní ayé àtijọ́. Wọ́n á sì wọ aṣọ tó dáa, wọ́n á wẹ̀, wọ́n á fi nǹkan tó dára wọ́n á fi para. Ṣé rí wípé tọkùnrin ò le púpọ̀, àmọ́ tí àwọn ìyá wa wọ́n á di irun wọn lọ́nà tó jẹ́ pé tá a bá rí wọn wọ́n á jojú gbèsè àní lè lọ. Àwọn ìyá wa wọ́n á dirun bíi ṣùkú, pàtẹ́wọ́, kòlẹ́sẹ̀, mọ́remí, àwébetí, kọjú sọ́kọ, onílé gogoro àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kóróbá gan ò gbẹ́yìn. Àwọn irun yìí ni wọ́n fi ń ṣe tí wọ́n fi ń túnra wọn ṣe. Wọ́n á dirun, wọ́n á wọṣọ tó dáa, wọ́n á wẹ̀, wọ́n á lé tìró, wọ́n á lé làálì. Ìmí gan tún lè pa eyín tí àwọn olóyìnbó ń pè ní gap teeth. Bí ẹni tí ò bá pa eyín wá láti ọ̀run, ó lè dáyé kó wù kó pa eyín. Gbogbo ẹ̀ náà ájò ẹ̀wà náà ni gbogbo ẹ̀. Mo lérò pé ẹ ti kọ́ ẹ̀kọ́ kan lónìí. Ó dára kí a máa tọ́jú ara wa. Ìmọ́tótó ṣe pàtàkì. Orúkọ mi ò yí padà. Àmọ̀kẹ́ náà ni Àmọ̀kẹ́ ọmọ bàbá àbílí. Onílù ní ìlú Òkè. Ó tún dìgbà kan náà. Ire o.